ẹ̀yin èèyàn lé a mú ọ̀rọ̀ èyí tí ó ń ṣẹlẹ̀ ní Ile-Ife Moremi Ajasoro tí wọ́n ṣe contest ti Moremi Ajasoro wọ́n ní wọ́n ṣe jubilation ẹ̀ kábíyèsí dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ ẹni tí wọ́n dẹ̀ mú fún Moremi Ajasoro ni ẹ̀ ń wo picture ẹ̀ èyí tó kúnlẹ̀ sí iwájú bàbá wẹ̀rin ńlá nǹkan tí mo fi mú gist wá ní gudugudu méje yàyà mẹ́fà èyí tí bàbá wẹ̀rin ńlá ṣe láti dá ọmọbìnrin yìí lọ́lá ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wẹ̀rin ńlá. ó fẹ́ ṣe kọ́kọ́ kan èèyàn kan ó sọ̀rọ̀ nínú àwọn tí ó díje mo dẹ̀ fẹ́ dá lọ́rẹ mo dẹ̀ tún fẹ́ dá lọ́lá ọlá tí mo fẹ́ dá màá kọ́kọ́ ní pé kí n fún ní 500,000 naira. ìyẹn tún kọ́ kò tọ́ síbẹ̀ mo tún máa fún ní iṣẹ́ kó wá ṣiṣẹ́ ní palace tó bá dẹ̀ pé òun ò fẹ́ ṣe business ló fẹ́ ṣe tó fi lè máa rówó ṣe é jí o gbogbo àwọn tí ò lọ iléèwé yẹn 004 kó jáde síta kó máa bọ̀. Kí ni a fi mú gist wá ò ní wípé gbogbo contest èyí tí wọ́n ń ṣe fún Moremi Ajasoro ò ní láti fi rántí Moremi Ajasoro ta ni Moremi Ajasoro ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ wọ́n ní alágbára olórí kan ní Moremi Ajasoro ní Yoruba Kingdom of Ile-Ife bí a ṣe gbọ́ wọ́n ní àwọn agbègbè ibi tí wọ́n gbé òní Ugbo Kingdom wọ́n ní Queen Moremi Ajasoro wọ́n ní wọ́n jẹ́ akíkanjú obìnrin èyí tó jẹ́ pé ní 12th century wọ́n kúrò ní ìlú Ọ̀fà
ní abẹ́ leadership of Ọ̀yọ́ Empire tí ó jẹ́ pé Oduduwa ni ó ń control wọn. Bí a dẹ̀ ṣe gbọ́, wọ́n ní wọ́n wá sí Oduduwa Kingdom láti fẹ́ King Oduduwa, èyí tó jẹ́ ọba Ile-Ife. Wọ́n ní Moremi, wọ́n ní hunter ní Moremi. Àwọn ta ni wọ́n ń pè ní hunter ọdẹ. Wọ́n ní wọ́n become ará ìlú Ile-Ife nítorí pé wọ́n fẹ́ ọmọ Ile-Ife èyí tó jẹ́ Oranmiyan, son of Oduduwa. Wọ́n ní the first king of Ile-Ife. Wọ́n ní Oranmiyan ni wọ́n fẹ́. Wọ́n ní òun dẹ̀ ni ọmọ Oduduwa. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní Ile-Ife, àwọn ni wọ́n fund the father of all Yoruba descendants. Bàbá gbogbo Oduduwa ní Ile-Ife. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Although bí a ṣe gbọ́, wọ́n ní earlier láti kékeré Queen Moremi, wọ́n ní wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n dàgbà ju ọjọ́ orí wọn lọ nítorí pé Ọlọ́run fún wọn ní ìmọ̀ àti òye. Wọ́n ní wọ́n dẹ̀ ń ṣe ẹni tó jẹ́ pé ó selfish. Wọ́n nítorí pé wọ́n máa ń kó gbogbo àwọn èèyàn mọ́ra ni. Wọ́n ní Ọlọ́run dẹ̀ fi owó àti ọlá àti ipò ta wọ́n lọ́rẹ. Wọ́n ní wọ́n tún jà fún ìlú wọn nítorí àwọn tí wọ́n ń kó àwọn ọmọ obìnrin lẹ́rú láti máa lọ fi wọ́n ṣe ẹrú ní ìgbèríko ìmí. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé ọjà tí ó wà ní Ile-Ife ó ní ọjà gbogbo Oduduwa tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wá ń ná ọjà ní ibẹ̀. Wọ́n ní bí àwọn Igbo people yìí bí wọ́n ṣe ń wá nìyẹn tó wá ń attack àwọn ará Ile-Ife tí wọ́n dẹ̀ wá ń kó àwọn ọmọ wọn lẹ́rú àti àwọn obìnrin wọn lẹ́rú. Wọ́n ní èyí ló jẹ́ kí Queen Moremi Ajasoro kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí wá ìdí nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n fi lè gba àwọn obìnrin Ile-Ife sílẹ̀ àti àwọn ọmọ Ile-Ife. Wọ́n ní oríṣiríṣi sacrifice ni wọ́n ṣe. Wọ́n rúbọ, wọ́n gba ewúrẹ́, wọ́n fi ewúrẹ́ rúbọ. Wọ́n ní wọ́n tiẹ̀ tó fi àwọn virgin, wọ́n ní wọ́n fi bẹ̀ ní ìgbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní pàbó ló já sí. Wọ́n ní wọ́n ṣì ń kó àwọn ará Ile-Ife yìí lẹ́rú. Ṣùgbọ́n wọ́n ní wọ́n tún ń pa wọ́n gan. Wọ́n ní kì í ṣe pé bóyá wọ́n ń kó wọn lẹ́rú nìyẹn kan. Wọ́n ń gba property wọn, wọ́n ń gba aṣọ, wọ́n ń gba animal. Oríṣiríṣi nǹkan ni wọ́n ní wọ́n ń ṣe láti máa fi da ọjà wọn rú ní gbogbo ìgbà. Wọ́n ní ọ̀rọ̀ yìí kò jẹ́ kí Queen Moremi, kí inú Queen Moremi dùn. Wọ́n ní wọ́n dẹ̀ ní àwọn máa ran kingdom Ile-Ife lọ́wọ́ wípé láti wá nǹkan ṣe sí i. Wọ́n ní bí Queen Moremi, wọ́n ní bó ṣe consult Orisha, the goddess of the river. Wọ́n ní orúkọ river yẹn jẹ́ Ẹ̀sìnmìrìn river. Bí a ṣe gbọ́, wọ́n ní wọ́n bẹ Ẹ̀sìnmìrìn river láti solve gbogbo àwọn problem èyí tó dojú kọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Ile-Ife. Wọ́n ní ìgbà tí wọ́n bẹ Ẹ̀sìnmìrìn river, wọ́n ní wọ́n wá ní nǹkan tí wọ́n lè ṣe òun ni wípé wọ́n máa jẹ́ kí àwọn ará Ugbo yìí kí wọ́n gbé àwọn náà kí wọ́n mú wọn ní ẹrú. Wípé tí wọ́n bá lè mú wọn ní ẹrú, wípé wọ́n á rí solution, wọ́n á rí solution sí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Ile-Ife.
wọ́n ní bí wọ́n ṣe wá mú Moremi lẹ́rú nìyẹn. Wọ́n ní leader Ugbo people yìí, wọ́n ní wọ́n capture Moremi. Wọ́n ní wọ́n wá sọ Moremi, wọ́n ní wọ́n wá sọ di ìkan nínú àwọn ìyàwó ọba yìí ní inú ààfin Ugbo Palace. Bí a ṣe gbọ́, wọ́n ní Queen Moremi farabalẹ̀ sí Ugbo Palace o. Wọ́n ní ìgbà tí wọ́n wá mọ àṣírí ọba tuntun èyí tí wọ́n fẹ́, wọ́n ní wọ́n wá ṣetán láti sá kúrò ní Ugbo Palace. Wọ́n ní wọ́n wá sọ gbogbo àṣírí fún àwọn Yorùbá. Wọ́n ní bí wọ́n ṣe wá nìyẹn tí wọ́n wá da Ugbo Kingdom rú, tí wọ́n wá jagun níbẹ̀. Wọ́n ní wọ́n ní ìgbà tí wọ́n jagun tí wọ́n ṣẹ́gun, wọ́n ní wọ́n tẹ̀lé Oranmiyan èyí tó jẹ́ ọkọ wọn àkọ́kọ́ ní Ile-Ife. Wọ́n ní wọ́n tẹ̀lé Oranmiyan padà. Wọ́n ní bí Moremi bí wọ́n ṣe return sí, wọ́n ṣe padà sí Esemere River nìyẹn láti lọ san ẹ̀jẹ́ èyí tí wọ́n jẹ́ fún Esemere River wípé tí ó bá lè ṣe nǹkan tí àwọn fẹ́ yìí fún àwọn, wípé tí wọn kó àwọn ará ìlú àwọn ní ẹrú mọ́, ọmọ àwọn ẹyọ kan tí àwọn bí tí orúkọ ẹ̀ ń jẹ́ Olú-Orogbo, àwọn máa fi ṣe sacrifice fún Esemere River o. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Bí a ṣe gbọ́, wọ́n ní bí Queen Moremi bí wọ́n ṣe san ẹ̀jẹ́ tí wọ́n fi ọmọ wọn Olú-Orogbo tí wọ́n fi ṣe sacrifice fún Esemere River. Wọ́n ní bó ṣe ṣe sacrifice yẹn, bí wọ́n ṣe fi Olú-Orogbo ọmọ Queen Moremi, ọmọ kan ṣoṣo tí wọ́n bí wọ́n ṣe fi ṣe sacrifice. Wọ́n fi ṣe sacrifice fún àwọn goddess o. So river goddess. So ìgbà tán dẹ̀ fi ṣe sacrifice, wọ́n ní gbogbo ìgbà yẹn wọ́n dáàbò bò wọ́n. Ẹ mọ̀ pé believe àwọn goddess ni. So nǹkan tá a gbọ́ nípa Moremi nìyẹn. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń ṣe ìrántí Queen Moremi every year, tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ń lo àwọn arẹwà láti máa ṣe competition. Nǹkan tí bàbá wẹ̀rẹ̀ ńlá tí wọ́n fi mú àwọn arẹwà yìí tí wọ́n fi ń sponsor wọn láti sponsor wọn ní education ni àbí ní fún wọn níṣẹ́ or any other thing. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. A ní ká mú nǹkan tá a gbọ́ nípa Moremi wá fún yín ni. Ọlọ́run Elédùmarè á ran gbogbo wa lọ́wọ́. A mú ọ̀rọ̀ yìí wá láti ilé-iṣẹ́ Mashola Gist TV. God bless you all.